mo fẹ́ ikú lọ tímọ́, mo fẹ́ àrùn lọ tímọ́, mo fẹ́ òṣì dànù. Èyí àgbo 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 àgbo, èyí àtọ́ àtọ́, èyí àfàmọ́ ti pẹ́pẹ́rẹ́ olókun. Wà á mọ́ lọ́wọ́, wà á mọ́ lẹ́sẹ̀, wà á mọ́ tìmọ́ tìmọ́, tímọ́ tímọ́ lè tímọ́ tìmọ́ rẹ̀ lámọ̀ mamọ̀. Ojú kì í máa ṣẹ́gi òǹdéré, àfọ̀njá alága ìrìn máa ṣàbùtà. Kòkò ń tikú, ilẹ̀ ń tẹpa, lè sí máa bọ́mọ olúkèrè sí ìdílé bàbá rẹ̀. Àtàwọ̀ àtọ̀gbẹ̀rẹ̀ nìkan lá lóde Òṣùgbó. Títàwọ́ bá yẹjú, tọ̀gẹ̀rẹ̀ ya kọ́ ọ̀gẹ̀rẹ̀ lẹ́sẹ̀. Mi ọmọ Táíwò lówó ọmọ agbòdìrí, mi ọmọ ọlọ́fin ọmọ orí máa yàtọ̀, ọmọ abojú lọ́wọ́ ikú. Mi ọmọ oṣù làkẹsàn, ẹni tó bá gbowó oṣù lọ́wọ́ ọmọ oṣù làkẹsàn kó wá sọ lójú ọmọ oṣù làkẹsàn. Ó dé pápánu mi là níjọ́ tọrùn mi là ń bọ̀ láyé.